ọba tí ìṣẹ̀dálẹ̀ Yorùbá mọ̀ ni, ọba tí àwọn alálẹ̀ máa tì lẹ́yìn ni, ọba tó nífẹ̀ẹ́ ìlú tó jọba lé lórí ni. Ó ń lọ sí ìrìn àjò. Ọ̀rọ̀ àná ni mo sọ fún yín o. Ó ń lọ sí ìrìn àjò ló gbọ́ pé àwọn Fúlàní ti ya boko ìlú òun. Bàbá yẹn padà. He was one of the people tó lead ìwọ wọnú igbó yẹn. Lọ́rọ̀ ọ̀rọ̀ àná ni o. Tẹ́jọ́ lọ lé àwọn Fúlàní yẹn tó ní tọ́lọ́pàá bá máa ṣe kánṣe. This is my own father's land. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yin náà bá wò ẹ fi kọ́gbọ́n, àwa náà á wò a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ ẹ bá wa tẹ notification bell so that a bá upload ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wá rí nǹkan tó mú wá fún wa lénìí? Ara ọ̀tọ̀ ni ó lágbára. Mo fẹ́ kẹ́yin náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ gbà ìkìlọ̀. Ẹ̀yin abiyamọ Yorùbá, ẹ gbà ìkìlọ̀. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ gbà ìkìlọ̀. Ẹ̀yin ọ̀dọ́ lókùnrin lóbìnrin, ẹ gbà ìkìlọ̀. À ń torí àjà níta ló ń jà lẹ́yìn ìkùlé òun. Ẹ jẹ́ á gbà ìkìlọ̀. Kí ni ìkìlọ̀ ọ̀hún? Ẹ jẹ́ á jáde kúrò nínú Nàìjíríà. Mo ti pariwo, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ń pariwo, all the Yorùbá media ń pariwo, home based media ń pariwo, Yorùbá wù mí, Yorùbá ló wuyì. Àṣà tí ṣe Yorùbá, wọ́n pariwo, Michael l'Amẹ́ríkà ń pariwo. Yorùbá Space TV ń pariwo, Òjíṣẹ́ TV ń pariwo. Pé Nàìjíríà yìí ṣe bí ìrọ̀rùn fún ìran Yorùbá, ẹ jẹ́ á jáde. Mo pariwo pé ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ pé àjọ tó ní ìrònú nú. Ìkìlọ̀ ní látòrí ìtẹ́mímọ́ Olódùmarè wá. Pé ẹ jáde kúrò nínú ìgbèkùn. Ẹ jáde kúrò láàrin àwọn tí ìṣẹ̀dálẹ̀ Yorùbá ń bínú sí lọ́wọ́lọ́wọ́. Ìkìlọ̀ ní ẹ jẹ́ á jáde. Kì í ṣe ìran Yorùbá ló yẹ kó máa jìyà. Ọ̀tá ń bẹ nílé, ọ̀tá ń bẹ lóko. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ẹ. Mi ò ní dárúkọ wọn. Ọba tọ́lọ́run mọ̀ ni. Ọba tí ìṣẹ̀dálẹ̀ Yorùbá mọ̀ ni. Ọba tí àwọn alálẹ̀ máa tì lẹ́yìn ni. Ọba tó nífẹ̀ẹ́ ìlú tó jọba lé lórí ni. Ó ń lọ sí ìrìn àjò. Ọ̀rọ̀ àná ni mo sọ fún yín o. Ó ń lọ sí ìrìn àjò ló gbọ́ pé àwọn Fúlàní ti ya boko ìlú òun. Bàbá yẹn padà. He was one of the people tó lead ìwọ wọnú igbó yẹn. Lọ́rọ̀ ọ̀rọ̀ àná ni o. Tẹ́jọ́ lọ lé àwọn Fúlàní yẹn tó ní tọ́lọ́pàá bá máa ṣe kánṣe. This is my own father's land. Wọ́n náà àwọn ọlọ́pàá dé wọn ní kábíyèsí, ó yẹ kó involve àwọn security, ó yẹ ká involve àwọn ọlọ́pàá, pé involve ọlọ́pàá to save my father's land. Pé enough is enough. I don't need to involve any policeman before I can save the life of my people. Kábíyèsí, ẹ máa pẹ́. A sì máa gbé yín jáde sí gbangba pé ẹ ṣeun tó dáa, ẹ ṣeun tó wu ọmọ Yorùbá lórí. Ṣùgbọ́n tó wa tá a bá fi bò òun ló níyì. Ọjọ́ ń bọ̀ lọ́lúwa wí. Ó ń lọ, kábíyèsí ń lọ sí ìrìn àjò ni. Náà pé lẹ́yìn pé kábíyèsí, oko kìíní, oko tàmọ̀dù. Àwọn ará bíbá ti débẹ̀ o. Pé ṣé ẹ rí wọn? Wọ́n ní kábíyèsí turn back. Ó padà, ó yá ó kó àwọn ọ̀dọ́ ìlú.
ẹ̀yà bonúgbó yẹ kì í ṣe pé ẹ̀yà bonúgbó kí kábíyèsí fẹ́ sáàfin kábíyèsí tẹ̀lé wọn wọnú gbó ọba tó ṣe bí àwọn bàbá rẹ̀ ti ń ṣe nìyẹn alágbára làwọn ọba àná ọba ìjẹta ọba ìjẹrin àwọn máa ń fàyà arọ ogun ni àwọn máa ń fàyà tí ogun padà ni we don't want Nigeria anymore. Nigeria, we don't want you anymore. All the Yoruba people, we say we don't want Nigeria anymore. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, bó bá jẹ́ pé ẹ máa lọ sásọ̀rọ̀ kí lọ bá Tinubu rí, enough is enough. Ẹni ọmọ Yorùbá, ẹ̀yin Yorùbá, ẹ̀yin ló kàn. Yorùbá, àwa ló kàn, ó kàn wá mọ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́. Under the government of the Yoruba man, the Fulani, wọ́n yabo ilẹ̀ Yorùbá, wọ́n pọba, wọ́n pa ìjòyè, wọ́n pọ ọmọdé, wọ́n pa àgbàlagbà, wọ́n pọ ọkùnrin, wọ́n kóbìnrin. We don't want Nigeria anymore. Wọ́n fẹ́ fún Yorùbá gbẹ́ni. We don't want Nigeria anymore. Màmá pariwo yín bàbá. Professor Bọ́lájí Akínyẹmí, former Minister of Internal Affairs, ṣé mo gbà á? Baba General Lani Akinrinade, Chief Olúfàlàyé, we don't want Nigeria anymore. Ẹgbẹ́ ìgbésẹ̀. We don't want this country called Nigeria anymore. We are going. Adìyẹ wa bà lóko ara òró dìyẹ. Bó bá ń sùn lọ tó bá gbọ́ pẹ́ wà rò pé àwọn ará bíbẹ̀ ló ti dé ní ilẹ̀ bàbá wa nígbà tó jẹ́ pé kì í ṣe ilẹ̀ àjòjì láwà bẹ́ẹ̀ Yorùbá sọ wípé àìgbélé ẹni fọrùn yín bó ní ti Yorùbá ṣe wá jẹ́ under the Nigeria we are going. Ọba kan ló dìde yẹ tí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá bá ṣe bẹ́ẹ̀. This time around, kì í ṣe ká máa rí ìjọba ní party. Defend your people. War before you enjoy. Ẹ ṣiṣẹ́. Tẹ́ bá ṣiṣẹ́ dáadáa. Tí ọkàn Yorùbá bá balẹ̀. Tí Yorùbá bá kó nínú ìgbèkùn Nàìjíríà. Bẹ́ẹ̀ bá fẹ́ máa fi ojoojúmọ́ wákàtí kọ̀ọ̀kan máa ṣe party. Ẹ mọ̀ pé ẹ ti wà nínú òmìnira. Ẹ mọ̀ pé ẹ ti wà nínú àlàáfíà. Ẹ mọ̀ pé kò sẹ́ni tí ó wà ké tí ó wà dún ìkookò mọ́ yín nílẹ̀ bàbá yín. Wọ́n fún Yorùbá gbẹ lọ́wọ́lọ́wọ́. Ìjẹta a bag of cement 7,500. Ní àná ẹni ìjẹrin 7,500. Ní ìjẹta 8,000. Ní àná 8,500. Ní èní ẹni tó ta sìmẹ́ǹtì tó kọjá láìpẹ́ yìí ó ní wọ́n ti tún sọ fún wọn sí pé ó ti di 9,000 when in country called Nigeria tó jẹ́ pé àpáta Yorùbá náà fọ́ tó fi ṣe sìmẹ́ǹtì ọ̀hún. We don't want them again. So wọn fẹ́ kí mẹ̀kúnnù kankan kọ́lé mọ́. A bag of rice now is now 85,000 naira as of yesterday. Mo sọ fún wa tá a bá múra àwọn wọ̀nyí fẹ́ ká máa gbé òkú ènìyàn lẹ́bàá títì ẹni ebi pa ta ní kí ló ṣe lágbádá pé ebi ló pakú kí ló ṣe tàmọ̀dù ebi ló rán lọ sọ́run. We don't want Nigeria again. We don't want Nigeria again. Everything that belongs to the Yorubas, Nigeria ti parun. Enough is enough. Baba General Lani Akinrinade. Hey, Baba Olúfàlàyé. Professor Bọ́lájí Akínyẹmí Baba Àgbà. All the Yoruba say, we don't want Nigeria again, we are going. All the ìyálọ́jà, ẹ dìde. 20,000 táwọn olóṣèlú yìí tán fún yín rí rìsọ́ọ̀tì bí tó bá yín dé. Tá kó yín jọ ẹ lọ máa compose orin ìbànújẹ́ ẹ rò pé orin ayọ̀ nínú yín á máa dùn. Wọ́n wá dá àkàrà 1,500 naira sí yín lọ́rùn.
tẹ́ bá wá ṣe yẹ tẹ́ ẹ wá jẹ ìyà ọdún mẹ́rin ẹ ń tinú ìyà bọ́ sínú ìyà. Say no to that. Kẹ́rí àkàrà tẹ̀ ń gbà ẹ̀yin ìyá lọ́jà ni o. Àkàrà tẹ̀ ń gbà àkàrà 1,000 àkàrà 20,000 ayé àwọn ọmọ yín náà ń tẹ̀ mẹ́rọ̀fọ̀. Ayé àwọn ọmọ yín náà gún mọ́ṣẹ́. Ayé àwọn ọmọ yín náà wọ́n fi ṣe àwúre. Say no to them. Let us have our own nation back. Call Yoruba nation. We are going. Ìkìlọ̀ pàtàkì ni kó tó bọ́ sórí fọ́mọ Yorùbá. Yorùbá ò gbẹ́dọ̀ ní ìpayín keke. Ìfìgbọ́ ìpayín keke ti ń wà. Ìpayín keke ti ṣe kíni? Ó ti ń wà. Let us join hands together. Nígbà tí a bá ta a bag of cement 8,500. Níbo là ń lọ? Ẹ jẹ́ jáde o. A sọ fún yín, èmi ló kàn, ọ̀kan rẹ ni. To see our father as a president of a nation. Call a Yoruba man, nǹkan rẹ ni. Ṣùgbọ́n kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà yìí ṣe bí ìsinmi, a pariwo ẹ̀. Nigeria is a dead country, a pariwo ẹ̀. Nigeria to finish, a pariwo ẹ̀. Nigeria is no more, a pariwo ẹ̀. Ẹ̀yin tẹ́ pariwo èmi lókàn. Ẹ wá wáyé wa lóde. Ẹ wá wáyé ọlọ́gbọ́n lóde tó sì òkú ẹ̀gbọ́n ẹ̀ níhòhò níṣojú àbúrò. Ẹ wá wáyé ọlọ́gbọ́n lóde ìyá mi àlùkòlúwa tó sì yóò dára fún yín. Èrè lóbìnrin jẹ lábọ̀ ọjà ẹ jèrè ẹ tún fèrè jẹ̀kọ́. Bójó kòrè lóbìnrin nú sí yín, bójó obìnrin ni, bójó ọmọdé ni, bójó lágbà ni, ẹ lò wọ́n mọ́gbà ni. Láṣẹ Olódùmarè, ìbànújẹ́ ayé kò ní kàn yín. A pariwo ẹ̀ pé dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè yìí tó bá lọ jábọ́ àtàbálẹ̀ àtàbára oko. Ẹni irọ́ là ń pa. Òun ló dídí ọba ń lọ sí ìrìn àjò tó yútọ̀ náà tó náà kọ aṣọ ògùwọ̀ tó wọnú igbó lọ yìí. Ọ̀tá ilé ń lé wa, ọ̀tá òde ń lé wa. Ìran Yorùbá ò ní sinmi lórí ilẹ̀ bàbá wa, lórí ilẹ̀ wa. A lọ yọ ojúran o, a lọ ṣojú kòkòrò sí ìkan tẹlòmí o. Ìkan títí wa náà fi ń dà wá láàmú. Ìkìlọ̀ pàtàkì ni. This is time for the Yoruba to pack our luggage and say bye bye to Nigeria. We are no more with you anymore. Àìṣe Nigeria, let us go. Ẹ̀yin ìyá lọ́jà ẹ dìde, bàbá lọ́jà ọ̀pọ̀lọpọ̀ ìyá lọ́jà ló ti lọ sọ́jà. Especially ẹ̀yin tẹ́ ẹ ra ọjà lọ ní ìgbèríko káàkiri làwọn Fúlàní ti pa. Èyí tí Fúlàní ò pa, orógùn abẹ́ wọn ti fi ròyìn. Orógùn abẹ́ ó wá di so inú ẹ̀kú. Ó wá di so inú ẹ̀kú. Can you imagine? Bọ́mọ Yorùbá bá ń bọ̀ láti Ìbàdàn. Tẹ́ bá ti délé Ifẹ̀, páàkì sí Odùduwà University. Ẹ̀yin tẹ́ jọmọ Èkìtì ẹ̀ nílé kọjá mọ́. Ẹ̀yin tẹ́ jọmọ Àkúrẹ́ ẹ̀ nílé kọjá mọ́. Àwọn tó lọ sí Kogi wọn nílé kọjá mọ́. Torí pé àwọn Fúlàní àti gbàgbóró from Ilé Ifẹ̀ sí ilé Ìbàdàn. Wọ́n ti block ọ̀nà. Ní aago mélòó, aago méje alẹ́. Tó ṣe pé àrà tó wù wá là ń dá tẹ́lẹ̀ lórí ilẹ̀ wa. Let us live. Ìbáṣepọ̀ wa o kò mú àlàáfíà wá. We are in pain. Internal bleeding. Ojú tí òróró àtàdí àgbọn la fi ń para lẹ́rù pé ojú ń dán. We are bleeding. The Yorubas, we are bleeding in our father's land. Àwọn ará bíbá ti dá egbò, àdá àjìná, ọgbẹ́ inú, wọ́n ti dá sí Yorùbá lára. We are going, we must live. Tẹ́ bá tẹ̀yìn ẹ má tẹ̀ra yín, ẹ̀yin ọmọ Yorùbá. Tẹ́ bá tẹ̀yìn,
Don't deceive yourself. Ẹgbẹ́ abẹ́ dáhùn. Bọ́mbà tẹ̀yìn ẹ má tẹ̀ra yín. Ẹ̀yin ọmọ Èkó, ọmọ Ògùn, ọmọ Ọ̀yọ́, ọmọ Ọ̀ṣun, ọmọ Oǹdó, ọmọ Èkìtì, ọmọ Kwara, ọmọ Kogi. Bọ́mbà tẹ̀yìn ẹ má tẹ̀ra yín. We are bleeding. We are bleeding. Ọmọ tí ò tí máa rí. Ẹ ti ní bùkátà. Ẹ̀dẹ́dẹ́ gbọ́ pé ó ní heart attack. Ẹ gbọ́ kí ló ń rò? Heart failure. Kí ló fà á? Kí ló fà á? Ẹlòmíì wá ní ó ní ẹ̀jẹ̀ ríru. Ẹlòmíì wá ní kíní sugar level ẹ ti high. Pé kó yé ronú mọ́ ọmọ kékeré. Kí ló fà á? Nigeria ni. We are in mess. Internal bleeding. Not everybody tẹ́ ẹ̀ ní lójú títí tó ń ló wà normal. Kí làrùn tó ṣe wá òun ní Nàìjíríà, àrùn Nàìjíríà ni. We must leave this country. Ìdá tọ́lọ́run dá wa ìdá àlàáfíà ni. Ìdá tó yé tó lógo ni, tó ní ìfọ̀kànbalẹ̀. But Nàìjíríà ti sọ gbogbo ọmọ Yorùbá di alárùn. Ó sọ ọmọ Yorùbá di armed robbers. Nigeria want to turn all the Yoruba to kidnappers. Nigeria want to turn Yoruba to a hooligan. Let us say no. Kí ẹ̀yin ọba kẹ́ dìde ẹ kọ́pì ọba yẹ. Irú ẹ̀wù tí ọba yẹ gbé wọ̀, ẹ̀yin náà gbé wọ̀. Nǹkan bàbá yín ni, kò sẹ́ni tó lè dú ìkòkò mọ́ yín. Let us have our nation back. Ogún wa tó gbà ní 1940. Let us claim it back. Tell Nigeria that we are no more with you anymore. Tẹ́ bá rí senator kan tí ṣe fúlégé. Ẹ sọ lókúta pa. Ṣé wọ́n ti fi ìyà jẹ àwa ni? Tọ́mọ wa láyé àtijọ́, ìyá mi Àjànàkú, mo dúpẹ́ dáadáa, yóò dára fún yín. Ara àwọn ìyá tó wò wá dàgbà nìyẹn. Láyé àtijọ́, tẹ́ bá lọ́mọ tó bá wọ ilé ìwé gíga, inú bàbá máa dùn ní, a máa jó káàkiri. Inú bàbá máa dùn ní, a máa jó káàkiri. Torí ó mọ̀ pé díẹ̀díẹ̀ ọjọ́ ìyà ń dínkù nínú ẹbí òun. Díẹ̀díẹ̀ ọjọ́ ìgbádùn súnmọ́ òun. Hey! Nígbà tó ọmọ yẹn bá wá jáde láyé àtijọ́ lẹ́kìtì lọ́dọ̀ wa yìí, wọn àwọn bàbá yẹn máa dáṣẹ wọn ní ẹ̀yà mi tùkátùká, ọmọ mi ló ṣe graduate. Ẹ̀yà mi tùkátùká, ọmọ mi ló ṣe graduate torí pé ó mọ̀ pé ìgbà ìgbádùn dé. Gbára iṣẹ́ ti wà ńlẹ̀. Èyí tó ríṣẹ́ yẹ tó wọ́n máa tó bí ọdún kan òbí oṣù mi mẹ́fà nínú àwọn àbúrò ẹ̀ wá mú méjì mbẹ̀. Òun náà tó máa panẹ́pìtì ara wọn. Òun náà tó máa panẹ́pìtì ara wọn. Títí tó fi máa panẹ́pìtì ara wọn tó tá kù wọn tá sọ wọ́n dé nìyàn. Gbà táwọn yẹn náà bá tú bí ọdún bí méjì àwọn náà tó wá mú àbúrò wọn. Ilé wa máa tòrò. Ọkàn bàbá wa máa balẹ̀. Ọkàn ìyá wa máa balẹ̀. Àwọn ní kò ní ṣaláì má rí bẹ́ẹ̀. Ọmọ ẹ̀ mẹ́ta ló ti graduate. Àwọn ló wá ń kó àwọn àbúrò wọn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wá dọ́dọ̀ bàbá wọn ní ọmọ kékeré kan la bá lọ́dọ̀ bàbá àti ìyá tó mú tiwọn. Àwọn ní gbogbo àwọn ọmọ ẹ̀ náà ti lọ sí ìlú òyìnbó. Gbogbo àwọn ọmọ ẹ̀ náà ti travel. Àwọn náà wọ́n máa dé. Àwa máa fọlá ọmọ yan káàkiri. Ṣùgbọ́n lóde òní ọmọ yín wọnú yìí ó wọ higher institution kan wàhálà. Ó wá jáde tán wàhálà. Ẹ̀ tún máa wá bí tó ti máa kọ́ṣẹ́ tílọ̀, máa kọ́ṣẹ́ wẹ́dà, hairdresser. Èyí tí ó bá lé yóò bá kọ́ṣẹ́ àwọn wèrè wọ́n wá ra bọ́ọ̀sì. Wọ́n wá kó àwọn ọmọ wá sí. Wọ́n wá kó wọn sáàrin ọjà. Wọ́n wá máa jójú ẹlẹ́yà káàkiri pé wọ́n fi ń polówó ọjà. Wọ́n ń ṣe promo. Ògùn ló máa pa gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ pọ́n ìran Yorùbá lójú. Ilẹ̀ máa lanu á gbé yín mì. Gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé kọjọ́ ọ̀la Yorùbá má dáa. Ìjì Olódùmarè máa jà yín. Àrá máa sọ̀pá yín. Ẹ máa ya wèrè gbẹ̀yìn ní. Ẹ̀jẹ̀ ara yín, omi ara yín máa dè yín. Tẹ́ ẹ bá dẹ̀yìn lẹ́yìn Yorùbá. Ẹ rí ògo tí Ọlọ́run dá mọ́ Yorùbá. Ẹ sọ pé no. Ẹ̀yin Yorùbá
tẹ́ ń gbàbọ̀dé fún Yorùbá ẹ ti gbàgbé pé àjọ jẹ ní ilẹ̀ Yorùbá àjọ mú ní ilẹ̀ Yorùbá wọ́n jọ bí wá sí ilẹ̀ Yorùbá àjọ dàgbà sí ilẹ̀ Yorùbá wọ́n ń pè yín ní Yorùbá wọ́n ń pè àwa ní Yorùbá àdàbí alájọbí Yorùbá yẹn máa bí yín gbogbo ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dé tí Yorùbá ni o alájọbí Yorùbá torí pé wọ́n ń pè yín ní ọmọ Yorùbá wá rere Yorùbá tẹ́tẹ̀ sọ wípé ẹni tó bá fẹ́ rere Jerusalem yóò ṣe rere tẹ́tẹ̀ mọ̀ pé Yorùbá yìí ni Jerusalem títí wa alájọbí tẹ́fì pè wá ní Yorùbá máa bí yín either you are a governor a former governor either you are a senator a former senator either you are a rep a former rep either you are a commissioner either you are ambassador whatever post tó ti lò tẹ́tẹ̀ wípé torí pé ó jẹ́ Yorùbá ló fi gbà á tó wá torí ẹ̀ tó wá ń tako ọjọ́ ọ̀la Yorùbá alájọbí Yorùbá yẹn máa bí gbogbo yín alájọbí àdàbí tó bá ṣe Yorùbá nìkan gbogbo ọmọ Yorùbá tó ń gbàbọ̀dé ti Yorùbá gbogbo ọmọ Yorùbá tó ní Yorùbá ò ní lọ gbogbo ọmọ Yorùbá tó jẹ́ wípé àríjẹnímọ̀ dàrú ni tí ò rántí ọjọ́ ọ̀la Yorùbá àdàbí tí ẹ̀ bá jọmọ Yorùbá alẹ́ alájọbí ò sí ní bí yín. Ẹ wá gbọ́ àwọn tí ò tí kọ́lé ọ̀nà wo la fẹ́ gbé gbà ẹni tó kọ́lé lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́ bá ní 8,500 ẹ ra báàgì sìmẹ́ǹtì mẹ́rin ìgbà kan 8,500 yẹ ẹ fi kó báàgì sìmẹ́ǹtì mẹ́sàn-án 8,500 9,000 a bag of rice 85,000 naira ṣé ẹ fẹ́ pa wá ni tẹ́ẹ̀dẹ̀ ní ká dúró nínú orílẹ̀-èdè burúkú tó pè ní Nàìjíríà yìí ṣé ẹ fẹ́ gbẹ̀mí Yorùbá ni àmọ́ èròǹgbà ọkàn yín nìyẹn ṣùgbọ́n ọmọ Yorùbá tí Fúlàní ń lò láti ṣá ọmọ Yorùbá lọ́gbẹ́ ọgbẹ́ ọkàn ọgbẹ́ inú tó jọmọ Yorùbá you know the right thing to do. You refuse to do it because òun jẹ nínú màdàrú yẹn alájọbí Yorùbá máa bí gbogbo yín o ìbá àjọba ni ìbá àjẹjòyè ìbá àjọkùnrin ìbá àjọbìnrin ìbá àjẹ ọ̀dọ́ alájọbí Yorùbá máa bí gbogbo yín. Ìnira ìpọ̀ a lọ sí crusade lánàá crusade Yorùbá lè ṣe wá ní àwọn ò ní dákẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn yọ́ọ̀kà tó ń gbé káàkiri ẹ má jẹ́ kí náà yẹ ó kú let every state started it local government by local government tẹ́ bá parí local government by local government tán ká sọ di each town bó bá jẹ́ ìlú mẹ́ta la lè ṣe ní èdè ká máa ṣe káàkiri ká máa pariwo Yorùbá must go Yorùbá must go Yorùbá must go we did not belong to Nigeria anymore we are going we did not belong to Nigeria anymore let us have our own independence let us stand as a nation ká máa pariwo ẹ̀ káàkiri. àwa fẹ́ lọ gbé gift invitation letter wa òkú ìyá wa fún kábíyèsí kan ní táyà bá ṣe kúrú lẹ́yìn laba park kò jìnnà síbi tètè ta táyà ẹjọ́ afẹ́ra táyà ni adarúkọ ẹ̀ ló ní tó kú bọ́ táyà ni o ló ní 25,000 naira táyà tá à ń rà ní èlò 40,000 naira ṣé ẹ fẹ́ pa wá ni ṣé ẹ fẹ́ pa wá ẹ fẹ́ pa wá kò ní ẹni tó lo mọ́tò kó tún lọ páàkì mọ́tò mo ní ẹjọ́ eléyìí tó bẹ́ẹ̀ ẹjọ́ ẹ bá wa páàṣì ẹ̀ àmàlẹ́jẹ̀ lọ àmàlẹ́jẹ̀ bọ̀ wọ́n wá sọ ọmọ Yorùbá di ọmọ màlẹ́jì sí Àrẹ̀mú Àfọláyàn ó ní èkòrólà káà téèyàn bá fẹ́ tà á kó máa tà ní 12 million naira ibo ni mẹ̀kúnnù ti fẹ́ rí ìyẹn ni pé Nàìjíríà ò fẹ́ mẹ̀kúnnù wọn fẹ́ ẹ̀yin lẹ ń fẹ́ wọn ìyẹn ni pé Nàìjíríà ẹ̀mí mẹ̀kúnnù kò jọ wọn lójú ẹ̀mí tí wọn ló jọ yín lójú Yorùbá we must go
We must leave this country. We must reject that name called Nigeria. Ikiloni, to the Mashewa Lampani, please. We must reject that name called Nigeria. Ìgbèkùn lórúkọ yẹn jẹ́, àbàwọ́n lórúkọ yẹn jẹ́, orúkọ yẹn gẹ́gẹ́gẹ́ ni ó jẹ́ kí Yorùbá orí ògolo. We must reject that name called Nigeria. Reject it. Reject it, yo. Majority àwọn tó pera wọn ní billionaires today. Ọwọ́ wọn ò mọ́. That is why you did not see any couple láyé àtijọ́. Gboro olówó tẹ́ bá gbọ́ tí bá ń feel gaga ní gboro ó lè ní bí couple bí mẹ́ta bí mẹ́rin. Today nothing like that again. Ẹ̀jẹ̀ yín náà fi make money. Ẹ̀jẹ̀ yín náà fi make money. That is Nigeria character for you. That is Nigeria mentality for you. That is Nigeria idea for you. We the Omoluabi call Yorubas. We must reject that name called Nigeria. Oto akoko. We must reject it. Ojú gbogbo wa ti wá ńlá ń sí pé àwa gẹ́gẹ́gẹ́gẹ́ náà fẹ́ máa mú. Láti dìde. Àwa gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ náà fẹ́ máa lò. Ẹ̀jẹ̀ wa náà fẹ́ máa fi ṣe ìrúbọ. Fún Nigeria. We must reject it. Reject that name. Both physical and spiritual. We don't want Nigeria anymore. But to pariwo yín lẹ́ẹ̀kan sí. Baba Professor Bọ́lájí Akínyẹmí. Ẹ̀yin ọmọ Yorùbá máa pariwo wọn. Láti inú ẹ̀mí náà ti fún mi lórúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Baba Professor Bọ́lájí Akínyẹmí. Baba General Lani Akinrinade. Baba Ship Olúfàlàyé. We are saying no to Nigeria. We are saying no. We are tired for Nigeria. We don't want to bear that name anymore. We are going. We are going, sir. Ikiloni. That I want everybody, most especially the youth, most especially we, tashi ni hope, pe we joka akole, she ninu cementi 8,500. We are in 10,000, we are in 50,000. We don't know. In a government that Fulani control the price of everything. A country that Yoruba did not have say in our own father's land. Let us live. Nigeria is not our own. Nigeria is not our name. Our forefather did not born as a Nigeria. We are going. Say no to Nigeria today. I want every one of us to know Nigeria is a killer, assassin, kidnapper, armed robber, life robber, property robber. Orúkọ burúkú tẹ́ bá mọ̀, òní Nigeria ń jẹ́. And we don't want to belong to it. And I say it. I want our Kabesi to emulate that Kabesi. We don't want Nigeria police. We don't want Nigeria army. We don't want Nigeria civil defense to secure our land. Let the Yoruba youth, the Yoruba elders, locally lobby, stand up to secure our land. To turn ourselves as our own security man. To turn ourselves to our own security man. Adalumbela ariwo. Not all the Nigeria police look corrupt you. Not all Nigeria army look corrupt you. But they are not a Yorubas. We want pure, genuine Yorubas to be a security in Yoruba land. We want pure Yoruba man. Iba jomo Ogun. Iba jomo Oyo. Ko jomo Osun. He can work in Ekiti. Ekiti man can work in Ondo. Can work in Akure, can work in Ogun, can work in Neko, because it's a Yoruba man. We want a pure Yoruba man. Because those people in our bush, our reserve, they are Fulanis. The Fulani will always behave like a Fulani. Like Yoruba man, so we pay, blood is thicker than water. We want our own blood to secure our blood.
We don't want Fulani that killing us. Kawagbe Fulani ewa kowa secure Yoruba land. No. Let us Yoruba secure Yoruba land. Let the Igbo secure Igbo land. Let the Hausa secure Hausa land. In Yoruba here. In Yoruba here. We don't want Adalu. Again. We want Yorubas. And we must stand. Stand up for your right, the Yorubas. Stand up. I want every one of us to remember the song that Bob Marley. Stand up, stand up, stand up for your right. Àkókò rí láti dìde fún ẹ̀tọ́ wa. Kí lẹ̀tọ́ wa yẹ? We want our nation back. They rob our forefathers. They kidnap the idea. Our forefathers' ideas. They rob them. They collect. They take the nation out of their hand. But we want to take it back. Let us stand up and say no to kangaroo country called Nigeria. We the Omoluabis, we the Yoruba belong to us. This flag must see all over the world as an independent nation. No more killing in Yoruba land. And Yoruba ye dide, and Agbagba Ile Yoruba ye dide, ó ti ń dojú ẹ bọ̀. Ẹ wá ọ̀nà. Ọmọ kan t'Ọlọ́run fún yín. Ọmọ kan t'Ọlọ́run gbé kalẹ̀ láti kọ̀yà fún yín. Ọmọ kan t'Ọlọ́run fẹ́ fi ṣe yín lógo. Ọmọ kan t'Ọlọ́run gbé kalẹ̀ láti fi kọ̀ọ̀kan yín ó balẹ̀. Sunday Igboho. Let us call that man back. Yoruba need freedom. God bless you. Ẹ ṣé. Mo lérò pé ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí Orí Òjíṣẹ́ TV. Ẹ bá wa tẹ notification bell so that a wá tún mú àwọn àkọ̀tun wá fún wa. Ẹ̀yin lẹ́ ò kọ́kọ́ máa rí. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV. Ó dàbọ̀.